òmàrán ò ní dàrú òmàrán ò ní dàrú òmàrán ò ní jóná ogun ò ní wọ̀lú. Oh my God, ó máa ga ẹ̀yìn tí ayọ̀ yín dà. Ọlọ́run. Ọwọ́ yín dà. Ọlọ́run. Mo kàn kó yín jẹ́ pé fèsì alógún ọ̀ràn ìjọ ẹ̀ náà ní bí àná. Àbí. Àwọn ọmọ ẹ̀pá ti lórúkọ. Bẹ́ẹ̀ni. Brian náà ló wá ṣeré ń jọ yẹn. Ó ti pẹ́. Kí la wo olú ọmọ ọ̀ràn fún àwọn tí wọ́n ṣe kí ni? Wọ́n dìde tán. Wọ́n ṣe kí ni? Wọ́n jáde tán. Dérò ń wọ́n tẹ̀lé wà lẹ́yìn, àwọn àwọn ìpè kí ló ṣẹlẹ̀ gangan. Àfi sáájú máa ń ṣe ládùúgbò la pé. Ọlọ́run. Ẹ̀yin tí a náwó sọ́lá ń pè Ọlọ́run èmi ò ní ṣìnì níwọ̀n bá tọ́dún ikú. Mi ò ní sírì o níwọ̀n bá tọ́dún ikú. December tó ń bọ̀ lọ́nà máa ṣojú èmi àti yín. A jọ bẹ̀rẹ̀ ọdún yìí ni a máa jọ rẹ́rìn ni. 2020 tó tún wá ń bọ̀ náà a máa jọ ṣe lọ ni. Ó yẹ pàtẹ́ fọ́lọ́run ìwọ tó bá fẹ́ pẹ́ láyé. Ọlọ́run. Ọwọ́ ọmọ ìwé ṣe pọ̀. Ọwọ́ ti jẹ́ o. Alára kò mọ ya ní o. Ìrù ayé ni. Alára kò mọ ya. Bó ṣe wà kó má jẹun láàrin oṣù kan. Báwo ni orí gọ́ọ̀mẹ́ntì yẹn kí n tó gbẹ mú? Ìwọ náà máa tó ṣe sí báwo. Ọ́nìdù. Òun àrùn làwà yìí. Yes, ní ìlú tí wọ́n ń sọ. Òun àrùn làwà yìí. Kò tó bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀. Lọ́nà o, láyé wítánsì connection tó máa ń wọ̀ ṣe wá ṣe. Ọmọ wa náà ni Ọlọ́run. Ẹ̀lò mi, àwọn ẹni táwa lè máa bá sọ̀rọ̀ àwọn náà wà lórí ìjókòó yìí. Ẹ jọ sí ẹ ní red card. Fáwọlé láwọlé. Ẹ ní yellow card. Yellow card. Mo fẹ́ lé sáyé oṣù bàbá ọlẹ́ lórí stéèjì. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Lẹ́yìn àwọn onílẹ̀ bí ó lè lé bọ́lẹ̀ tí n bá mo rí kan mi mo gbé inú ègbè ni. Wàá rò pé inú fíìmù ló wà. Àbámúlò tíátà. Gbogbo ìwà náà ló ń lò. Àbí. Ògùn ẹ̀ ń búyọ. Ọláwa ló ń jẹ gbogbo níta tí kan náà ló ń fọ́. Gbogbo ọmọ ẹ̀gbá mọ́lú sábì ọmọ ìṣòro kẹ́. Èkúta pààyàn kọ̀ọ̀kan àwa ọkọ̀ ọmọ gbajà. Ràṣídà lọ́jọ́ kan mọ̀rẹ́ lọ́rẹ́ mi o. Sọ́yẹ́rì mọ̀rẹ́ lé ọ̀rẹ́ mi kò sí líle. Ìyàwó ọ̀rẹ́ mi mo bá yẹ ọ̀rẹ́ mi kò sí líle. Òun nìyẹn. Ìyàwó ọ̀rẹ́ mi bá mi pàfùrù kankan lọ mi pàfùrù kankan o. Ní mo bá ń pè wọ ìyàwó kí ló dé tó mi pàfùrù kankan. Ṣé kí ní ọkọ rẹ kò ká ẹ lára? Ó ní ẹ mẹ́lẹ̀gbà ṣinṣin. Kamilu ni mo bá ń pè orí ṣinṣin kò rí ṣinṣin. Orí ṣẹ́kẹ́lẹ́ kò rí ṣẹ́kẹ́lẹ́. Ohun abánilà fi ń báyẹ̀ ní sùn orí ṣinṣin. Kamilu ohun abánilà fi ń báyẹ̀ ní sùn orí ṣinṣin. Ó dàbọ̀ ọjà o kájíjọ́ wa tó kù ní bàbá dé. Ó dàbọ̀ ọjà o kájíjọ́ wa tó kù ní bàbá dé. Ó dàbọ̀ ọjà o. Ó yá pàlàpàlà ìṣọ̀ àpàlà wọ́n ṣeré ògòdò mórí kọ́bọ̀ yìí. Pàlàpàlà ìṣọ̀ wọ́n ṣeré ògòdò mórí kọ́bọ̀ yìí. Pàlàpàlà ìṣọ̀ wọ́n mi ṣeré ògòdò mórí kọ́bọ̀ yìí. Ṣàpàlà ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ o. Ṣàpàlà ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ ìdí adé lébọ̀rẹ́ o. Ṣàpàlà ṣe ìdí adé lébọ̀rẹ́ o. Ṣàpàlà ṣe ní bẹ̀bẹ̀rẹ̀. Ó tún yá pírò ọ̀wàwà báyìí lẹ́yẹ kọ̀ọ̀kẹ́ ló kó wa. Pírò ọ̀wàwà báyìí lẹ́yẹ kọ̀ọ̀kẹ́ ló kó wa. Pírò ọ̀wàwà. Ẹ wá sáàmù bí mo ṣe ń jẹrè mi eléyè wọ́n yá wọn tó lóye. Àfiyèsí ló ṣe kìíní ìkòrí tó dàbí orí. Ìyá mo ti yàtù èèyàn mo mọ̀ye kò ṣe mo dúpẹ́. Èmi ò fọ́ mọ̀ ṣeré bẹ́ẹ̀. Èèyàn ṣùpá sáyìrì ẹbí mo mọ̀ye ẹ ṣe mo dúpẹ́. Àwọn àwọn ẹdún jẹ bí èjì rẹ òyìn là ẹ ṣe mo dúpẹ́. Àsùnbọ̀n ló bá ṣeré bẹ́ẹ̀. Èèyàn súnlẹ̀ pẹ̀lú yín sákàlámù ẹ ṣe mo dúpẹ́. Ìyá mo ti àtúbọ̀ ọmọdé ṣe ìjò làgbà ìjò kọ́ nǹkan lọ́yọ̀. Ọjọ́ bẹ̀rẹ̀ jókòó ládùjọ́ bùrà. Ìràwọ̀ ìwò fọ́. Àmọ́ ọ̀yá ẹ̀rẹ́ pọ̀ bọ́mọdé ṣe ìjò làgbà ìjò kọ́ nǹkan lọ́yọ̀. Gbogbo tòrò. Sọ̀rọ̀ lẹ́yìn kò fara ríro kò fa wàhálà wọ́n tó rárá bá. Àmínú kọ̀kọ́
eléyìí kò fara ríro kò fa wàhálà wọ́n ń jó mo ti yàtú mà ló ń jó mo ti yàtú mà ló ń jó. Ìṣọ̀lá èmi ò gbé ṣẹ́rù àmọ́ o ègbè pàṣà. ọmọ Oyèdépọ̀ máa jó mo ti yàtú mà ló ń jó mo ti yàtú mà. àjẹ́ máa sọ àdásẹ̀dá ẹ̀kọ́ ńlá o gbogbo ntọ́jú ti rí kó ṣe é ká o gbogbo ntọ́jú ti rí kó ṣe é ká o àyèmásíkò ṣòun ló fàdá máa o àyèmásíkò ṣòun ló fàdá máa o gbogbo ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o gbogbo ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o Sayida ṣùgbọ́n tí wàá dòṣà orin fújì o. bèbè rí bèbè sọrí elégbè ọba ló ń kọrin. dámilọ́lẹ́ o ọmọ alára débi pé ìrọ̀rùn ló fi ń kọ orin fújì o lọ́jọ́ káyọ̀ sàpáṣùpá lọ́ba fújì o wọ́n ló kọrin tó dàbí Àyìndé Mr. Fújì o Mr. Fújì Àyìndé Mr. Fújì o. bèbè rí bèbè. dámilọ́lẹ́ ọ̀rẹ́ ṣùgbọ́n tí wàá gbòòrò ju ti tẹ́lẹ̀. bèbè rí bèbè. bọ́ni ilé máa fẹ́ sí ilé òun náà ń pè o bọ́ni ẹ̀wò ń gbéyàwó kò ṣe má lò ó tọ́ba tún fẹ́ ṣe kọ́nsáàtì lè rówó tó wọ́n ló kọrin tó dàbí Àyìndé Mr. Fújì o Mr. Fújì Àyìndé Mr. Fújì o. bèbè rí bèbè. Òṣùpá ti wádìí kọ́mpáàsì orin Òṣùpá ti wádìí kọ́mpáàsì orin navigational radar instrument navigational radar instrument tó ń darí ibi tó rìn fújì lọ Táyọ̀ tó ń darí ibi tó rìn fújì lọ àbíwáwò mo dúró kórìn fújì onílé tán èmi dúró pèsè fújì oníbàjẹ́ láyé béèyàn fẹ́ bá ṣe fújì jẹ́ òkà máa fún ṣe béèyàn fẹ́ bá ṣe fújì jẹ́ òkà máa fún ṣe àwa gangan lógo fújì iṣẹ́ fújì máa la fi ń ṣọlá o èkúdọ̀ bàjẹ́ àwa gangan iṣẹ́ fújì máa la fi ń ṣọlá. àbí bàtú talẹ́ńtọ́ wa sọ pé fújì ò ṣe jó mọ́. àtúndé àtúmọ̀lẹ̀ sọrí elégbè ṣe ìbò pọ̀ dáadáa wò nídìí. ẹyin tó mú wọn rán talẹ́ńtọ́ wa sọ pé fújì ò ṣe jó mọ́. ayé ò lè jó tán torí kándú lè jó tán wọn ò lè jó tán torí kándú lè jó tán creativity tó bí fújì ò ní jó tán originality ló mú fújì wọ́n ní ká lọ jókòó dáná mísì ló máa jó máa gòkè sí ẹja dúpẹ́ fún Síkírù Àyìndé rìn pọ̀. ẹ jẹ́ ká lọ jókòó ká lọ jókòó.